kọ ile ni mo wa mo boki ki olorun se di oba akirisore ile ni mo wa ile ni mo wa ile ni mo wa mo boki ki olorun se di oba akirisore asore kiri baba ma ku ise o baba ma ku ise baba ma ku ise o olorun se bi oba awo bo se nworan o le pe soke fọtọun ani baba ma ku ise baba ma ku ise o ile ni mo wa mo boki ki olorun mi akirisore asore kiri baba ma ku ise o baba ma ku ise baba ma ku ise o baba ma ku ise baba ma ku ise o olori aye ku ise baba ma ku ise o ile ni mo wa mo boki. You are welcome to your lovely program, Morning Dew. God said in His Word, Genesis 1, verse 3, that let there be light, and there was light. As you are listening, may you be blessed. Amen. Olorun Mustafa se bebe. O se o. Ani, Olorun se bi oba se bebe. O se o. Je ki Olorun alaafia ki o wa pelu gbogbo eniyan to gbo hun mi mo gbadura loruko Jesu te Nazareti Olorun to po ni pa ti agbara je ko fi agbara re nla ko fi gba eto re fun o ko gba Olorun awon alagbara to so pe re o ni te olowo loni loruko Jesu wa bo lowo won awon to pe ra won ni alagbara tan ni awon oni fi o sile awon je ki eto re o te olowo loruko Jesu oju ma ti won wa ri anugba ire ope ose o ma te olowo Jesu oluwa wa amen. Oruko mi ni apostle doctor SMO Mustafa JP baba sebi oba lati jo Seed of Tragedy Church Land of Reality sebi oba bus stop Gbaremu Idiobi airport area ni ilu Ibadan. Olorun se bi oba o. Easter Sunday, Fat April, Majuma Monday. Olorun baba se bi oba. O fe lalafu ope. Mo we orile gbeyin. Baga, Ota, Seven Up, Ikeja, Pagodo, Sagamu, ati agbegbe re koja o. Lafu ope, fire for fire DJ. Emi Olorun ninu aye apostle SMO Mustafa JP baba se bi oba. O fe di ohun gbogbo to doku dide. Lo fi pe akori pade adua ni wakati meji lai. To ma be lago mefa. Irole Sunday 4. Ti mefa idaji ojo Monday agbara agenda ibewo agbara pelu owo agbara ni ibewo agbara pelu maje mo agbara ni Jesu fe fi sise ma wora re ran mo da ka ma le iwo na wa ko faye labe fami ori agbara to sise lori ranse apostle SMO Mustafa JP baba sebi oba pelu opo awon iranse olorun alaya tawon lori emi Seed of Christ Garden Church sebi oba Horizon Complex Lagos Ibadan Expressway AP Bus Stop lafu apeta orile igbeyin mo wi Ogun State lati ma pade agbara agenda. O fe so gbogbo to doku daye Olorun to po ni pa ti agbara ase ti o yi pada eyin ni ani eyin ni ko si elomiran mo gbadura tori awon to gba o gbo ni orunko Jesu Oluwa be won wo amen je kun ri iyanu amen Jesu Oluwa wa amen ati wa ni abala alabai iranse akoko ti won ko alawon sibi won la won lala pe awon ri pe awon je alubosa lenu won je lenu alayi o nitumo meju pe o ma gbadura emi lara ni nigba to ba ri alubosa to po abi ti o ba je ilara ti wa ni ara re awon eyan o ma se lara re iyen ko si kan to buru nbe nigba ti nkan ba ndara aye a ma se ilara eniyan tori na gbadura loruko Jesu ogun ayo ni bori e amen. Number 2 ina se ile ohun lala pe ohun ri loju ala ohun pe ohun bere si pump omi ohun pump omi ohun pump omi ohun pump e lati nu lati nu tap lati pon sinu tank loke sugbon bo se nfa to ti o fi ji omi yan okun iyen ni di adura o ma gbadura o ma alayin so gbogbo wa ma ribukun but ati ni akojo o ma le die ele yato si en to nfa kanga ero lo fi nfa lo si
inu tank loke bo to fi fato onikokun so ni lo adura ma gbadura fun akojo loruko Jesu ogun aye oni bori e amen mo logun aye oni bori e amen ogun aye oni bori e amen yen nikan ko eni lo n lala loju ala re olohun ri pe ohun lo side baba ohun ohun wa tan generator now generator to wa tan yi oni ohun fe pa generator yen boya ti to akoko lati lo sun a o mo sugbon oni gba to pa generator titi generator e ko koku kakabe o bere si se agbara emi era wa so fun pe nkan kan fe sele ohun ba gbe generator e bo sita ba to ma gbe bo sita ori pe a petrol ti bere si njo ni ara e le kan na o de gbina ma lowo o de ju sile agbari e yo sonu oni ori eyi lohun wa nigba ti enikan to je nibo awon o ba jade si pe ehn o be lo se ku ri fun o ehn se wone kan ne se iwo ne kan ne be lo ba taji alain so fun pe ko mura gidigidi o generator oju ala abi machine ti won ma ngun o tumo si agbara o tumo si agbara now o pa oku iyen dara sugbon bo se gbina yen o nilo adura onilo adura gidigidi o awon kan wa legbe re ti won je ota won de so ijafara re loruko Jesu wa bori won amen mo ni wa bori won amen eni lohun lala pe ohun wa ni gbogan adura awon ba n gbadura bi to tin gbadura sugar nbe ni owo ohun to fi n gbadura sugbon eni kan wa legbe re iru pete ati woro o wa lowo e to na fi n gbadura o lo ba wo pe iru ewo lele oba yera kuro nbe alaye o nidi adura iki esara so ori suga to mudani yen dara pupo iru woro ati pete loju ala o dara pupo o dara na gba to wa so fun oniru lo se wa gbadura ene kan be legbe re o ni je pe bi to tin gbadura to tin jose ala anu kan be nbe sugbe egbe kan wa lara e to ba sa fun nitori egbe na ibuko tin be lowo re o ni ri gba so mo sa fun eniyan ni ikorita ti o waye loruko Jesu wa ri anugba amen gbadura gbogbo eniyan loruko Jesu o ni sa fun olore re amen olore ko ni sa fun o amen Jesu oluwa wa amen happy glory se bi oba ni si oni wa olorun alagbara nla ko so babi re eni kan gbo mo soro bi ko olorun alaye sinu aye re a o da ko lo re pada amen ojo meta gba ko la fi gbadura o pe ko luwa ko da ko lo pada na aro ina la ma mu wa si apa kan mo de mo pe adura ta gba yi o yo se tewo gba o ti e ti se tewo gba ka bere ti mo leri ka bere ti mo dupe awon te ti je lowo ti pe ti pe ko bere ti mo yo owo re gba awon te ti gba kan lowo won ko mo ri gba pada awon to ti gba de lowo won awon to ti lusi le won tan gba won to lowo won tan ti lusi moto awon obirin te pe won ti wa kankan ni ile oko won to ti te won lowo akoko to bayi to gba pada pata pata tori pe akoko imu pada bo ti se ogo ni ye e gba bi won ba gbagbo aso tele lele ni oruko Jesu oya gba pada amen gba pada amen ah mo ni ko gba pada amen mo ni ko gba pada amen aye ra fo amen Jesu oluwa wa amen kini iwe Joel son kankan to lagbara to fi da mi loju pe gbogbo awa ta gbadura yi ta ti gbadura ojo meta aten to le gba we o aten ti o le gba we o ta jo gbadura ojo meta yi gbogbo wa la ma le loruko Jesu amen bibe lo je ki mo e ja wewe Joel ni ori keji ese ke dogbo si keta de ni ogbon Joel chapter 2 from verse 25 to 27 Chloe emi o si mo dun won ni pada wa fun yin olorun lo nsoro ti olorun ba ti nsoro number 1 e ma note e o ti olorun fe se fun yin tori pe ki nsoro ko ma mu se ileri ati majemu ni mo de so fun ya agbara to wa ninu oro olorun oh my god be eyan ba gbagbo ninu e ise agbara lo ma nse any come by me bi o ba gbagbo loruko Jesu ti nasareti ogo to ti sonu a
da pada fun o mi olorun fe ko o fe ko si o o fe ba o soro ohun to daju otito oro ti ogun ile baba e abi ti iya ki o le daduro o oro ti ogun iran ko le daduro ero go ninu aye re o ma se fun o amen yin te wa facebook e ma si a e ka o di abara fanu so bi o ti se be loruko oro da olare amen e te soaju eyi ti e se ohun iru kokoro jewe jewe yes ati iru kokoro keji ati iru kokoro jewe jewe miran ti fi je awon kokoro jewe jewe awon kolokolo kekeke ti ma n ba eso ajara je oluwa n so nipa won won po meta no mention won po won po awon ti ma kore awon eniyan ti o ki je kawon eyan o ni akojo awon agbara to ma duro ti se eniyan ah won buru awon agbara kan wa a fiele a je ko sise a je ko jere sugbon ki je keyan ko kore ko dele ke ri abata ro baja iru agbara ba loruko Jesu o wa danu sun won amen loruko wa o wa danu sun won amen emi buburu ni won agbara kan lo won ni se o de gboro gba fun won tori pe won o ki je keyan o lase ori loruko Jesu agbara yan ma bina amen yes awon gunla mi ti mo ran sare yin yes eyo ti je oni opolopo down wa gbo mi awon kokoro buruku yen won ti se ise buburu awon kokoro ajenerun ti bibeli so fun won pe hey ohun ma pa gbogbo awon ajenerun olohun ma pa won re pata pata eyaya akoko to ta fe pa won re a fe mu akoko idunu ibukun a fe mu pada wa fun o a fe dogo re pada a fe da ola re pada a fe da oko re pada wa iyawo re to ti lo a fe da pada wa omo re to ti sonu a fe pe wa le fun o akoko to loruko Jesu o ma de ba olayo amen yes e o si yo aha e o si yin oruko olorun yin nigba to ba je to ba yo tan okan re papa a ni olorun nigba yen ni wa le korin tuntun bibelu wi pe e korin tuntun si oluwa igba won le yan ma korin tuntun number 1 nigba ta ba da ikoro si o de pada o ma da bi e ti lala ya koko ekeji nigba to lo ba da eniyan lohun o awon ori to ma jade lenu eyan ko ni je ori ogun awon din lenu baba ka leyin din lenu baba ka leyin kene wa ye ti ale mami ba me muso tori pe o wa ninu ogun awon ori kan be nigba to ba ja to ba segun o ma je ori segun o ma je ori ayo igba yen ni eyan ba ho iho ayo ti sam 100 o ma se mo lara e ho iho ayo si oluwa eyin le gbogbo e fi ayo si oluwa e wa ti eyin tori ti waju re ke eyin ki o mo pe oluwa oni olorun oni o da wa ti re ni awa awa ni eniyan re ati aguta pa re e lo si enu ona re ti eyin ti o pe ati si agbara re ti eyin ti yin e ma dupe fun ke ti ma fi buku foruko re tori pe oluwa po ni ore anu re oni pekun ati otito re lati iradiran iru ola la ma ko ihun ayo ti oluwa a o yin olorun oluwa lo so be oni ka yin ohun ola yen ma ni agbara e gbo mi loruko Jesu o ma kori tuntun amen mo ni wa kori ayo amen olorun fe change orin e leyin igba ta gba dojo meta yi a wa ninu awe ati adua 90 days akase adua ni oluwa lo pa lase o nlo na ni yen ba se nsun tan ji be ni ojo ndeku be ni an ba adua yen lo ni ola o ma je ojo to ni agbara o ni apere igbagbo kan ti a o fi gbadura ni ola e gbo mi dada kini apere igbagbo na o na ni o mi ta o ya si mimo nitori wi pe o fe ko ni tuntun o fe ko ni ayo mo ti so fun pe ma so fun o bo se ma se irugbin ti nbe ni owo re ati so fun awon to wa ni so oru ati awon to wo ni ori mo ma wo ran won ati awon to wo ni Facebook sugbon iwo to ti gbo o ma gbo laaro yi bo se ma se irugbin yen o kan lo da mi loju mo so fun o gege bi wo mi akolo re won ni ti satani ti gba lowo re ti ota ti gba
to gunle apa ti gba ti o ga ise re ti gba ti lector ati re ti gba ti awara re ti gba ti lalo re ti gba en to gbe lodo e to ti gba ah loruko Jesus o ya gba pada amen gba pada amen gba pada amen gba pada o ya gba pada awon obi kan be won ti ko eyin re si omo re iwo lo bi lo to amo won ti da ija la sari iwo atomo re o wa roju omo re mo won ti da ri eyin ru so gbagbo bi to wa loruko Jesus ilaja ma sele amen ilaja ma sele amen o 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 ma sele ni ola o wa lara program ti a ma se o se pataki ti are wa ti olore to ba ti daru to ba ti mo oruko e ko oruko yi mejeji a ba fi gbadura ni ola a gbodo da ko lo re pada olore re gboro pada wa bi oluwa ti be ti emi re wa na waju oluwa eni ti emi duro ala nu to salo yen oko re to salo yen iyawo re to salo yen olore to salo yen Lord, call this or what? Pepada! Amen! Madara for Jesu, Oluawa! Amen! Engineer, that boy, you got to go to Adua. Hello, Jassy! Every! Every! Carasa. Oru coming in, Rotty Latin Libya. That morning, it's Jerry and his self, Siloa. In fact, ori o ju agbara mi lo koda mi mo pe irun kan be o le sele sa ni time corona yen ti ko si nkankan ni owo everybody ti won te wa duro ni bise ni last year mo ti wa mo se fe jeri tipe tipe do mi rona ba mi ti ma pe number yin e ni pick so be mo wa wo pe kini kan ti mo le ma se lati ma fi iyo pada pe ki yan ma joko sile time yen de lele awon ni le ngowo everything hard ko si se ko si kokon mo wa wo pe je ki ma ra lo ta oja kekeke ni awon ilo to jina si bi ti mo wa ni Libya ninu Tripoli bi ba tabate tin lo be ni se la ma boju bi awon ele ayin o wa tojo na mo ba lo ra nkan ti mo fe lo ta mo n gbe lo mi mo pe kini ta fi ma boju tori ona awon olopa ona yen won olopa ehun o lanu to ma mu yan ba either kon lo ju yan si prison o kon ebi to ma te ju yan si prison o ma send yan si ile ni ero iro on ko ma fi aje o ta eyan na mo ti bibi ti mo ti lo ra jabe abe ni kini e ti jabo asha lo ba ta fe de be to ri pe kin fi kini boju mi ba ri mo sha nwa igba ti asha sha lo mo sha fi igba gbo gbe pe ko si nkankan akun lopa kini olorun ko mi yo akun keji olorun ko mi yo tori to ba ti fe de time ti bi moto mi fe de be ba ise na ma kuro lo na a kan keta olorun kuro olorun o ko mi yo mo sha fi igbagbo pe olorun se baba ninu okan mi data ma kan kerin sa awon ile se da mi duro niyan ha won o ko Jesu Kristi eyin la ni ki ma beru ipe ma ko mi yo bi mo se wa bi awon olopa se se da mi duro ma n sabere pe o bere lo moto to n gbe nbo pe nbo lo ti n gbe mi bo iyen wa je ko ye pe o n gbe nbo lati ile ma n se awon olopa mi na de tun wa ni ibe yen ti won duro gogogo pe ki lo fe sele emi na tin ro pe ki lo fe sele leni but mo sa ninu iru ninu okan mo sa n pa olorun se baba olorun se baba je ba gba re bo mi le so sita bi awon obi ba ma n se wo o sa duro o dawa duro sa wo mi wo mi wo mi wo mi gba to ma ya ba bo se ni pe ki moto mi ma lo ni ko sele ri
ni ona yen daje e pe we awon ni won ni muyan pe won ja yan bo ninu moto gbogbo kan to ba wa lo yan na ma gba even go call yan se wa yan to fe bele yan gan ko tin sowo kekere na ma fi na ma gba lowo awon to fe bele yan oni jabo loju mi pe he olorun mo ma dupe alagbara mo ma dupe ko sele ri mo wa dupe lowo olorun ti ko so mi dire Nigeria papa dodo mo dupe lowo olorun sa ti e ri mi niyan o iwo le ri ko ma mi sare wa gba igba la re o ko to pe eh mo gbadura fun gbogbo eda to npa mi to de wu mi lowo lowo loruko jesu gbogbo agbara to n target ogo re orun ba agbara na je amen agbara to ni onirogolo loruko jesu orun ba agbara na je amen o wa pariwo oluwa o agbara to ma je omo onogogo nile baba mi nile iya mi oluwa ba agbara na je sada dura loruko jesu loruko jesu loruko jesu emi mi mo alaye iwo ti o ba gbagbo pelu mi to ba re mi se loruko jesu o ma tayo ile baba re o ma tayo ile mama re o ma tayo ile oko o ma tayo laarin re o ma tayo ile isa re o ma tayo sare pariwo oluwa o emi omo ologore oluwa je ki mrogo mi le sada dura loruko jesu loruko jesu loruko jesu emi mi mo Olorun wa ti o yi pada agbara lati oke wa o ma da olari amen ba e to re amen ko lo se bi oba amen jesu oluwa wa amen loruko jesu wa ri anugba amen number 1 awa ta fe lo si jerusalem awon kan ti ma send the message pe awon o ti ri awon to wa ni charge e ba soro ejo eyin te fe pe fun jerusalem e mu baro yin sile number ti mo se pe fun wa laipe yi ma pe meji fun wa loni bakan na ki ya ba won soro nipa oro jerusalem ejo awa ti o ki se jerusalem la fe pe fun e mo wule ko number sile awon eleyi ti mo fe pe fun yin mo so fun yin pe won o ti diranse olorun to ba di ola ati mo ti o sele so e mo pe won fun prayer awon prayer line ta n pe e pe fun adura nbe won gbadura fun yin but awon number ile o wa fun awon to fe lo si Jerusalem loruko Jesu wa ri anugba amen olorun ma be owo amen iyanu o sele amen e mu bayo sele ma pe to ba to akoko number e wa fun ebe adura ati fun ibere 070 4178 0219 to ba fe send the message ye boya oni prayer point kan ti o fe ka ba gbadura fun send e sori ile 08082088888 loruko Jesu wa ri anugba amen wa se rere amen eyin te ran program yi lowo olorun mi ri o ati eyin ti e partner pelu wa e gbo mi eni to ran mi ni se ni mo pe nitori re loruko Jesu asiri re oni tulai lai amen
iwo ti o fe darapo mo awon ton partner pelu wa je ka mo o le send the message ama bai soro eni to ran menise loruko Jesus o ma ti o leyin amen wo to fe se ti o ti sagbara kan gbagbo ni oro ni mo ran jade ona ma la fun loruko Jesus amen ogun ni bori e amen to lo ba fi si olokan lati se onko fun ise ranse yi ko number ise re mi ma so fun yin ko digba to ni owo nla ko to se fun oluwa kekere to ni yen o na l'olorun nilo ohun ti o lagbara iwo se ko de mari ti nla tori po l'olorun ta nse yi olotito ni o le padowo po ko padanu awon kan te nse yi lo ngbe program iduro eh bo gbadura loruko Jesu e o ne wale amen to lo ba fisi olokan ko number sile 3032670285 loruko Jesu wari anuba eyin olojo ibi oni ati e te se wedding anniversary e te won yin so waju o gbadura ohun to bo sonu lowo e ti o je ko ti ri mu loruko Jesu orun da pada fun o amen ori wo ye amodo wa ti wa ninu nla amen ati ifokan bale nla amen la se ti baba amen la se tomo amen la se temi mo amen ko o ma dara fun amen Jesu oluwa wa amen iyen ni kokko ah awa ta fe lo Jerusalem ah number yi bo ti ni ka ko sile number yi o se pataki ti mba ti pe awa ta fe lo Jerusalem lo wa fun 081 40 866 753 egbon le kan si 081 40 866 753 loruko Jesu oro re adayo amen ekeji 081 288 8800 egbon le kan si 081 280 8800 loruko Jesu wari anugba amen irugbe ti mo so fun yin ti be lowo yin bawo lo ti ma lo ko le kan da so mi we ko de we o mi na o tan e ba da si bedroom o ba wa ko le igba ko danu o tan ko wa wo nkan to ma sele eni to ran mi ni se to fun mi ni dari loruko Jesu o ma da olohun amen mo ni o ma da olohun amen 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 wari anugba mo fe ya apere wa gbo esi mimo bi oluwa tin be ti emi re wa ni waju oluwa ti emi duro gbogbo to ba lo bi apere igbagbo eje odu agutan o ma sanenu e amen o ma se se agbara amen o ma se tusire amen o ma se dande amen wa ni owo olohun amen be ni yori amen leyin adure o ya lo se bi oba amen ire o pe ose o ma te olowo amen be ni yori amen ase mo be amen Jesu oluwa wa amen lola to ba ri awon kan ti won se olore tele ti won ti gbagbe e abi won ti ko ti tabi oko re ti fi ole oruko yin mejeji nla fi gbadura lola to ba je olore re ni pelu ogun olohun leyin adura yi o ma pada wa loruko Jesu amen oro re ma dayo amen loruko wa ri anugba amen wa de se bi oba amen Jesu oluwa wa amen wa fi igbagbo fo so ya pe emi gaga le ri ko. I hope you enjoyed the program. Let's meet at exactly 5:30 a.m. to 6 a.m. God bless you. Amo Mustafa o Olorun se bi oba apere laye mi kemi le gbegba ope nla apere igbagbo ti wo uno ti wo fi se bi oba.